أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها المدثر قم فأنذر وربك فكبر وثيابك فطهر الذين يشكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار. Bàbá mi kú ní lásán bàbá mi kú ní lásán Ọlọ́run dákun máa sọ wá sótútù sáàtì àdàkùn máa fà wá lásọ̀yà. Bàbá mi kú dín lásán wá. Lásọ̀yà. Bàbá mi kú dín lásán wá. Lásọ̀yà. Ọlọ́run dákun máa sọ wá sótútù sáàtì àdàkùn máa fà wá lásọ̀yà. Àní ìjọ mo ti rọ́kùn kò gbẹ̀rí. Ìjọ mo ti rọ́ṣà kò gbẹ̀rí. Ìjọ mo ti rí sánmà kò wálẹ̀ rí. Má fa ìsẹ̀yìn má dá ìdúró. Bàbá mi kú dín lásán wá. Lásọ̀yà. Bàbá mi kú dín lásán wá. Lásọ̀yà. Ọlọ́run dákun máa sọ wá sótútù sáàtì àdàkùn máa fà wá lásọ̀yà. Kì í san fẹ́sàn la fi ṣe dáná. Kí wọ́n fọwọ́ la fi ṣe gbalẹ̀. Gbogbo ọ̀tá yín látòkèdè lẹ̀. Kó má san fún wa kó má wọ́ fún wa. Àdídí Ìsádàlẹ̀ àràbí. Àlẹ́ àdàbí àlìmúdàbí. Asila jati bisajirati wali udo ane arijanabi. Ọlọ́run kò wọ̀ láṣẹ wálímẹ̀. Ànísà tí adágún máa ń fà wá lásọ̀yà. Ọlọ́run kò wọ̀ la bàbá Mádìbò. Ànísà tí adágún máa ń fà wá lásọ̀yà. Ọlọ́run kò wọ̀ la bàbá Bátúré. Ànísà tí adágún máa ń fà wá lásọ̀yà. Ọlọ́run kò wọ̀ la bàbá Lágbájí. Ànísà tí adágún máa ń fà wá lásọ̀yà. Ọlọ́run kò wọ̀ láṣẹ Kámálì. Ànísà tí adágún máa ń fà wá lásọ̀yà. Ọlọ́run kò wọ̀ láṣẹ Ádámọ̀. Ànísà tí adágún máa ń fà wá lásọ̀yà. Ọlọ́run kò wọ̀ la bàbá Lákàtà. Ànísà tí adágún máa ń fà wá lásọ̀yà. Ọlọ́run kò wọ̀ láṣẹ Kámálì. Ànísà tí adágún máa ń fà wá. Bismillah ilafi. Bismillah rahman rahim ilafi Quraysh ilafi amri ila tashita'i wa zayf li abdi rabba asal bit alladhi atamju amana min auf. ولقد كرمنا بني ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر وعملناه في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناه على كثير ممن خلقنا تفضيلا. mo kí Ọlọ́run. Allahu akbar. Àsìyá Ànábì wa Muhammad. Allahu akbar. Farabalẹ̀. Mo kí ìkàlẹ̀ bàbá wọ bàálù lọ́rin. Ṣéèù. Ìwọ tó wíbẹ̀ ò ní kú láíláí. Ṣéèù. Ẹ tó wíbẹ̀ lẹ́ẹ̀kan sí. Ṣéèù. Wallahu ya'simuka minan nas. La ta'afu daraka wa la tasha wa la hawla wa la quwwata illa billahi al-aliyyil azim. Mo kí kálẹ̀ bàbá mi àgbà ajánà sí àgbà fún gbogbo olú lọ́rin. Ṣéèù. Wíbẹ̀ lẹ́ẹ̀kan sí. Ṣéèù.
wíbẹ̀ lẹ́ẹ̀kan sí i. شيء والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. mo kí bàbá Ìmáàmù Bature. أدام الله حياته mo kí شيء. bàbá mi àgbà Maulana Fadilatu Sheikh Ahmed Isalekoto. أدام الله حياته. ọlọ́mọsá jáde yín pẹ́. آمين. ẹ rí èèyàn méjì ń bẹ ahlan téèyàn kì í fọ̀rọ̀ lọ farabalẹ̀. bàbá mi àgbà ọlọ́lọ́ba ìlú Ìlọrin. شيء. àwọn ni wọ́n sọ̀rọ̀ náà fún mi. alákọ̀ọ́kọ́ lẹni tínú rẹ̀ bá ń dùn gan téèyàn bá fọ̀rọ̀ lọ ó ṣeé ṣe kó wí nǹkan mi. ẹlẹ́ẹ̀kejì òun lẹni tínú rẹ̀ bá tún bàjẹ́ bá mi náà téèyàn bá fọ̀rọ̀ lọ ó ṣeé ṣe kó sì sọ. láàyè yìí ó yẹ kémi ká jókòó ẹ dákun torí Ọlọ́run ẹ dákun torí Ọlọ́run mo fi Ọlọ́run bẹ̀ yín. ó yẹ kémi ká jókòó kí n máa náwó ni torí bí kálẹ̀ yìí ti tó bó ti pọ̀ tó bá dáa ayé òní Mèkúdí Ọlọ́run ṣeun. الله. tó bá tún kù díẹ̀ káàtó wọ́n ní Bature Ọlọ́run mú. الله. àmọ́ Ọlọ́run kì í máa wọ ọmọ ẹni Ọlọ́run. èèyàn ni ó sọ pé tí ó dẹ́yìn tí ó sọ pé rárá. Al-miskinu billah. أدام الله حياته. gbogbo bí Ọlọ́run bá ti ní kì í tún sọ pé mọ́. ó ní innama amruhu isa arada shay'an. أن يكون له كن فيكون. ebi ò ní kankan tí wí láàyè yìí Ọlọ́run ò ṣe. jàmọ́ ẹ bá ń wí bẹ́ẹ̀. alhamdulillahi. bàbá wọn bá lù lọrin. shay'un. Àfà Bature tí wọ́n bá wí wọ́n ní Mèkúdí ọ̀gá mi Mèkúdí ọ̀gá mi. mo wá wò títí kí ni mo fún àfà. wàláì ìgbà fún yìí ti pọ̀ jù títí táwọn èèyàn fi sọ pé tó bá ti rí Mèkúdí kò rí nǹkan míì mọ́. Allah. Ọlọ́run mo tún dúpẹ́ fún ọ lẹ́ẹ̀kan sí pé alhamdulillahi. kì í yẹ̀yẹ́ ju báyìí lọ tí ọba tún yẹ ẹ lẹ̀ ló kù. kálímà tó ń wà jí ìsàmú tiẹ̀ ń bẹ̀ òkè tí mo gùn yìí kò sẹ́ni tí ó jẹ́ mi Mèkúdí kò ń bẹ̀ o. Allah. lọ béèrè tán mi lọ wádìí mi dáadáa àwọn tán bí mi bàbá mi àfáà ni bàbá tó bá bàbá mi àfáà ni bàbá ìyá mi àfáà ni. kéyìn ń kó yé ọ̀rọ̀. bàbá wọn bá lù lọrin. ṣéèkù. tí n bá ti kí yín tán ń ju máikrófóònù lẹ̀ ni ẹ̀yin mo fẹ́ kí. ayakumullah. Dauman farabalẹ̀. Dauman numajidukum. Dauman nuhalilukum. Dauman nuazimukum wallahi tahalila. Allahu akbar. Bàbá ẹ̀yin la máa kí. Ẹ̀yin la sì máa kí. Torí fúnra Ọlọ́run tí ń bẹ lókè lókè yín. ayakumullah. Mọ̀sọ́bì kan lánàá. Ọlọ́run ṣe bàbá wa jáná sí bẹ́ẹ̀. Mo ní bàbá wa àgbà fáálímì bàbá wa ìsàlẹ̀ kòtò Dr. Danjuma bàbá wa òkúta gidi Alifa Mbadi Ori bàbá Lágége àwọn ni wọ́n kí yín. Ìgbà tí bàbá Lágége ti kí yín Ọlọ́run fúnra rẹ̀ ní kí yín òní. Bàbá ní inna sheikha alim waliyun min awliya illah muassisatu dawlatil islamiyya fi biladi Yoruba ka Sheikh Usman bin Fodiye
fi biladi Hausa wa faqa akiranahu bi. Babalágége kí wọn, wọ́n kí wọn, wọ́n kí wọn, wọ́n kí wọn, wọ́n já mọ̀ pé bàbá wa Àfà Álímì àwọn láṣáájú gbogbo nǹkan. Èmi náà wá jókòó lánàá. Mo ní bàbá mi ọba ìlú Ìlọrin wọ́n ń bọ̀. Bàbá náà fẹ́ràn àwọn àfà púpọ̀. Suma billahi al-azim. Bí bàbá ti wà yìí, bàbá ọba ìlú Ìlọrin. Àtèmi àtiwọ́ bákankan náà láàyè wa lọ́dọ̀ wọn. Bẹ́lẹ̀ yìí bá dọ́dọ̀ wọn, yóò dọ́dọ̀ wọn, yóò mú ni. Àfà Abuseri nígbà tí ń kí ànábì mo fi yín wé, ìpè yín là ànábì àmọ́ ànábì mo fi yín wé. Ó ní wa kulluhum min rasulillahi multamisun galfan min al-bahri aw rashfan min ad-diyami. Yakumullah. Ìjọ́ wo la lọ bá bàbá tá a láṣẹ léyìí? Bàbá ní ẹ̀ ń bọ̀. Gbogbo 1,000 tẹ́rí tí wọ́n náà bàbá mi ni wọ́n náà. Èmi náà wá jókòó lánàá, mo wá ròrìn kan. Ọlọ́run ṣe dòkítọ́rù dájú máa ń bẹ̀ ń kalẹ̀. Ibi ọba ti kù ẹ̀ máa fi kùn. Bàbí kí ló wí pé kàfá ní. Kọ́dí kàfá fàkàrà àlàdé yìí náà. Farabalẹ̀ wájú bàbá ọba ìlú Ìlọrin ló wà. Kọ́dí kàfá fàkàrà àlàdé yìí náà. Ó wò ké tó fi gbé òun ni ó tó fi gbé. Kọ́dí kàfá. Farabalẹ̀. Kọ́dí kàfá fàkàrà àlàdé yìí náà. Kọ́dí kàfá fàkàrà àlàdé yìí náà. Najila Sultan Ìlọrin. Najila Sultan Ìlọrin. Kọ́dí wàràsítà Májídà Kìdìmá. Bó bá wù ọ́, o lè ní kọ́dí wàràsítà. Bó bá sì wù ọ́, o lè ní kọ́dí wàràsítà. Kọ́dí wàràsítà Májídà Kìdìmá. Bẹ́ẹ̀ni. Sírítà Ṣàmùsà fìlí Ìlọrin. Kọ́dí wàràsítà Májídà Kìdìmá. Kọ́dí Kìdìmá wàràsítà Májídà. Kọ́dí wàràsítà Májídà Kìdìmá. Bẹ́ẹ̀ni. Sírítà Ṣàmùsà fìlí Ìlọrin. Bàbá mi ìsàlẹ̀ kòtò àgbà àwọn tó kọ́ àwọn alágége nù. Kọ́dí wàràsítà Májídà Kìdìmá. Bẹ́ẹ̀ni. Sírítà Ṣàmùsà fìlí Ìlọrin. Ẹ̀yin kẹ́kẹ́ lòrùn farabalẹ̀. Ẹ̀yin lòrùn. Gbogbo aṣọ ìlú Ìlọrin ló tutù. Ẹ̀yin lòrùn tẹ́ ń jẹ́ kó gbẹ. Sírítà Ṣàmùsà fìlí Ìlọrin. Gbogbo àwọn àfáà nílùú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀ tá a bá ń sakọ káàkiri tá a ní tá a yan ẹ̀yin la ní o àlẹ́ lomi o. Sírítà Ṣàmùsà fìlí Ìlọrin. Òun yín ti ràn kò ní wọ̀kùn láéláé. Sírítà Ṣàmùsà fìlí Ìlọrin. Bẹ́ẹ̀ni. Kọ́dí wàràsítà Májídà Kìdìmá. Ẹ jogún títóbi ni farabalẹ̀ ẹ jogún títóbi ni àfáà kan ó ní wàrọ́sìnà lìgínà wàlímájìdà àkìbára. Ayakumullah. Kọ́dí wàrásìtà lìmájìdà Kìdìmá. Wàràsítà Májídà Kìdìmá. Bẹ́ẹ̀ni. Máa bọ̀. Sírítà Ṣàmùsà fìlí Ìlọrin. Òun yóò ní wọ́n kù. Sọ́ọ̀lì hálí àmàlìmáàdì. Ibẹ̀ òní ọ̀fọlábalẹ̀. Oní tó ṣe kégbà tí ń wá lánàá. Ayakumullah. Gbogbo àwọn tán máa lùdù la kọ̀nsọ́ọ̀tì wọn. Ẹ̀yin aládùúdù ẹ wò ó. Sọ́ọ̀lì alẹ́ àmàlì. Sọ́ọ̀lì hálí àmàlìmáàdì bò. Àyà fọ́kàrà Ìlọrin. Najila Sultan Ìlọrin. Àyà fọ́kàrà Ìlọrin. Sọ́ọ̀lì alẹ́ àmàlì máa. Sọ́ọ̀lì alẹ́ àmàlì máa dìbò. One. Àyà fọ́kàrà Ìlọrin. Sọ́ọ̀lì alẹ́ àmàlì máa Sọ́ọ̀lì dìbò. alẹ́ àmàlì máa dìbò. Bẹ́ẹ̀ni. Sọ́ọ̀lì alẹ́ àmàlì máa dìbò. Bẹ́ẹ̀ni. Najilu Sultan Ìlọrin. Bàbá ń sọ̀rọ̀. Sọ́ọ̀lì alẹ́ àmàlì máa dìbò. Tẹ́bá lè yàn tí ń sàgbákò ayé ó kọ́ tán sọ ni ẹ wo. Sọ́ọ̀lì alẹ́ àmàlì máa dìbò. Bàbá wa jáde sí àwọn èèyàn kan bẹ àṣàṣì èmu wọn. Ẹni tẹ́ bá ti rí àràfin àwé nínú okọ rẹ̀ àràfin mẹ́ta kò sẹ́ni tí ó ṣàṣì láyé tí ó mu. Ayakumullah. Sọ́ọ̀lì hálí àmàlì máa dìbò. Sọ́ọ̀lì hálí àmàlì máa dìbò. Sẹ́bà kọ́kọ́ wọn okò àfa àgbà ni. Máa dìbò. Tẹ́ bá wò
wo tún mọ́ ọkọ̀ ẹ̀ ní pé sọ́ọ̀lì alẹ́ àhàmálì ẹ wo sẹ́tì bàbá ń ṣe ẹ wo bá ti jòkó. sọ́ọ̀lì alẹ́ àmàlì máa dìbò. ìtọ́jú máa pé ọlá tiwa yóò ní parẹ́ kọ́ńdà àwọn ọmọ wọn jòkó wọn lánàá ni. kọ́dí kàfá sọ́ọ̀lì alẹ́ àhàmálì sọ́ọ̀lì alẹ́ àhàmálì. sọ́ọ̀lì alẹ́ àmàlì máa dìbò. ó kọ tí wọ́n ń jẹ́ náà níṣẹ́ tí wọ́n ń ṣe. sọ́ọ̀lì alẹ́ àmàlì máa dìbò. Ẹ̀hẹ́. Madibo aya fahara ni lórí Nàìjíríà sulitani ni lórí Samusa Sirita Samusa fini lórí Kodiwara sita limajida kidima aya fahara ni lórí. Subhana rabbika rabbil izzati. Wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Bàbá wa Sheikh Mudathiru Mekudi Babalakata wọ́n kí ẹni Ọlọ́run kí àní gbogbo ẹni Ọlọ́run bá ti kí tó bá ti kí ìwọ náà máa súnmọ́ wájú díẹ̀díẹ̀ Kalimatul Wajiza tí wọ́n ní ó ṣe Madibo nìkan ló fi kí tálẹ̀ Yorùbá tún kí nílùú tá a wà yìí ìtumọ̀ rẹ̀ náà ni pé ẹni abábálábà òun náà tó fúnni ní bàbá alibarika afa alimi òun náà ni gbogbo wa ń jẹ káríkárí.